gúnugún mi ti gbà lórúlé ojú mi tọ́lé ojú mi tọ́kọ èmi ò dámọdé o òjàlé onílé kò tẹ̀ lẹ́yìn alálẹ̀lẹ̀ yẹ gbóhùn mi ṣàṣẹ egúnlé yẹ dìde ẹgbẹ́ kọ́kọ́rọ́ burúkú ni mi ti ń bẹ̀yìn ajẹ́jẹ́ èmi làyà mọ́ka tí mo jẹyàn èmi tí mo bá lágbẹ̀dẹ jà tí mo tọ́ mo wúdà mo fẹ́ ìrì sọ́fà mo ń sọ kò ságbẹ̀dẹ ògùn dá ti dé o alálẹ̀lẹ̀ yìí o ẹgbóhùn mi ṣàṣẹ egúnlé yìí o ẹgbóhùn mi ṣàṣẹ gbogbo ṣẹ́kíṣẹ́ yòówù kẹ́ẹ̀ṣẹ́ máa kó bọ̀ lọ́dọ̀ mi òjò ní rọ̀ etí ò ní fún kódò mọ́ gbọ́rẹ́ bá a bá gbálẹ́ tá a gbàgbà àtọ̀là darí ẹ̀ sí o gbogbo rẹ̀ yòówù kẹ́ nílẹ̀ ẹ máa kó bọ̀ lọ́dọ̀ mi ògùdá dé o ọdún títí ọdún wọn kọ́dún oṣù rí títí oṣù òkóṣù lọ́nà ọmọ kékeré pàdé ní ọdún títí wọn òwúrọ̀ wọn lọ́rùn mo dé o mo bá lágbàdé jà tí mo tọ́ mọ wúdá mo fẹ́ ìsọ́fà mo ń sọ kò sábẹ́dẹ́ ògùdá dé o. Fìjàbí o ti ṣe yí dá Fìjàbí wọ́n ní kọ́ máa ṣẹ̀mí ọ̀ṣẹ̀mí ayọ́ tó ṣẹ̀mí òlóró ìbí tó ṣẹ̀mí òlẹ́gẹ̀ aláwọ̀ tó ṣẹ̀mí òlòdò wà lè bá ní Fìjàbí wọ́n ní ọmọ pagún òsì pagún wọ́n ní ọmọ fi kú bọ́rí ọlọ́ọ̀gbọ́n ọ̀fẹ́ fi kú bọ́rí òsì fi kú bọ́rí ó ṣe yí tán Fìjàbí ó ṣe yí tán ó sì ká mi lẹ́yìn ọ̀ká mi lẹ́yìn ọ̀kan Fìjàbí wá wọ́ gùdùgbẹ̀ tó lọ́ọ́ lókè dẹ̀dẹ̀ yìí ó ṣe ká àti jábá tọ́wọ́tọ́wọ́tọ́ lọ́tàbára lé lọ́tàbára ọkọ̀ tó ní yẹn àlejò tí ó fara káàkiri ọdẹ ẹ sọ fún gbàgbé lọ kí wọ́n ṣàgbéjẹ́ mọ́ wọn kájọ sọmílá kọ́ bá lámì àrọ́ kí nàyànnà yọ sọ̀yànnà kọ́ bá nani ọba ìjìnlẹ̀ sọ ìdìbò kọ́ bá gbúgbé aládé kó yẹn bá tọ́ lójú kọ́ bá tọ́ lẹ́nu kọ́ bá nígbà gbúgbé pààyà sọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ìkíṣe lọ́kọ̀dọ̀ ìdọ̀dẹ̀jọ paralé ajá kí yóò pẹ̀lú ọ̀nà ọmọdé lu wọ́n máa sa lágbá bẹ́ẹ̀ ìjàmbá ìyá mi Fìjàbí ọmọ ajé ní fújà akọnibìnrin tí ò ṣe gbéná wojú iná gorí ilé fẹjú kòkò òkè tìrì má wò bẹ́ẹ̀ bá bínú wọn á ní kí wọ́n rúbọ bẹ́ẹ̀ àfàìbínú yín wọn á ní kí wọ́n ṣètùtù ẹkùn àlùjọ náà máa jàbí èpè. Ìyá mi èéfín ọdẹ ò mà jẹ́ kí ara ro òkété mi nísà mo kàn kùn àmọ́ ìkéré ò gbà kílẹ̀kùn ó ṣí bẹ́ẹ̀ erùpẹ̀ lè òye kígbe wípé tọba làṣẹ ìyá mi ara ni mí. Àdùnní ará Ìlágbẹ̀dẹ ọmọ awórin tó ríran ọdẹ mi ò dédé fínú mọ́sà nítorí àtijú kété rẹ̀ bí kò ṣe wípé ìbànújẹ́ ni fún májèsí kó tójú ìyá rẹ̀ rọrùn bí mo lógun ẹrú mo ní fọ́mọ ni bí mo níwọ̀fà ọgbọ̀n mo ní fọ́mọ ni.